torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Tágbàlá bàbá ń sọ̀rọ̀, ọmọ kékeré máa ń dákẹ́ ni. Lábẹ́ òrùlé kan. Eléyìí ò ṣe bí ká dákẹ́ fún. Lo kí ni responsibility ẹnu lé? Àbájá àmàtúrẹ́. Ṣé ìyẹn pé kó máa ṣọ́ àwọn tó wọlé àtàwọn tó ń jáde ni? Ẹ ń support wọn. Ta lẹ fẹ́ gbé lẹ́yìn tẹ́lẹ̀ tí ó bá ṣe àbúrò yín. Ẹ sọ bó lè tẹ́lẹ̀ àbí? Torí ẹ gbére àbí? Mi fi gbọ́ apá tí ọmọ ìwé ká ẹ̀ pínpín. Ó dàbẹ̀ ni kò ń pretend ni o. So we have to learn to love each other. Learn to stay together. Cause at the end of the day, we are not the same. We have every reason to stay. Baby Bola, Ariwi, baby Jota, Ariwi, baby Buki, baby Leko, Gogo, no Ariwi. Tabaja, Amature, Tabalo, Amatunde, Kafi Feno, Tori Ajoa, La Berle Con. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tá a bá jà, a máa tún rẹ̀. Tá a bá lọ, a máa tún dé. Ká fìfẹ́ lò torí ẹjọ́ wa lábẹ́ òrùlé kan. Love this for you. This for me? Goodness! Publishimo, favorite me. You're so sweet. Oh, my God will bless you. Sherry, kò sí nǹkan kan tó máa ya àárín ẹ̀yin àti ẹ̀gbọ́n mi ní agbára Ọlọ́run. Thank you so much, sis. Why are you thanking me? If I don't do this, èèyàn mi máa ṣe ẹ̀gbọ́n yín kéde rí òun náà jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ wo, èèyàn nìyẹn. Nǹkan kò dé ní yàrin ní orúkọ Jésù. Ẹ ṣé gan. Rebecca. Oh, I got all the things you bought for me. Gbogbo ẹ̀ ló wà lovely, mo like ẹ. Báwo ló ṣe mọ size mi? Oh my God, adepàdé lẹ́ẹ̀kan náà la ríra o. All right now, inside jẹ́ gbòòrò lọ. We need to catch up. All right then. All right, see you. Bye. I'm glad you girls love it. Thank you, darling. Thank you. No problems. Bọ́lá so lọ́ọ̀wé bí àbí. Pẹ̀lú bí mi ṣe máa ṣiṣẹ́ fún ẹ tó lọ́ọ̀wé, ìwọ wá sọ fún mi pé àwọn àbúrò ẹ ló dé kó máa consider mi. Ṣé wọ́n rí? Ṣé wọ́n rí? Èsì, ìwọ ṣáà ti stop gbogbo àwọn ìwà tí mo sọ pé mi ò fẹ́. You know I love you. You know it. Gbogbo àwọn ìwà burúkú tó ń wí yìí kò lè jẹ́ kémi àti ẹ fẹ́ra wa o. Ìkànnì ẹgbọ́n hàn. Ìkànnì ẹ̀gbọ́n wa àtàmọ́ lásán òun ló wá torí pé mo sọ pé mi fẹ́ máa wọn parent ẹ ló ṣe sọ pé kémi máa lọ àbí kò sí problem bọ́ nínú ilé ìwà gbà. Ta ló sọ pé kò máa lọ? Ṣé ìwọ fún ara ẹ̀ kọ́ ló sọ pé o fẹ́ pàdé ìwọ àti mọ́mí ẹ níbi kan tẹ́ fẹ́ lọ by 2 p.m. Ṣé wọ́n ló sọ bẹ́ẹ̀? Mbọ̀. Hello, pet me. Yeah, mo wà okay. Okay, mama expect no problems. Màá sọ fún Jọkẹ́ pé ó bọ̀. All right. Love you too, love you there. Have you gone nuts? Ó ti yá wòlé àbí? Yes, orí ẹ ti yí. Right in front of me. Ní wọ́n kí èmi àti ẹgbẹ́ ọ̀dẹ́ sọ́kàn náà gàn kó lọ́bẹ̀. What nonsense! Rebecca. You slapped me. And I will slap you again and again if you dare me. You slapped me. Oh. Ọkọ tó fẹ́ sílé. Excuse me. Come my house.
so we have to learn to love each other. Learn to stay together. Can you move me, please? I'm sorry, please. Ibika, mi ò fẹ́ wàhálà lórí. Please. Àwọn àbúrò mi ń sùn nínú ilé. Mi ò fẹ́ ká jí wọn, so please. Baby, please, forgive me. Má jẹ́ káwọn àbúrò ẹ̀ gbọ́ torí Ọlọ́run jọ̀ọ́ torí Ọlọ́run. I'm so sorry. Love one thing. Ẹ wo, ebi ló pa èmi jí ń tèmi. Ebi yẹn dẹ̀ ń pa mi gan, mo ní láti get nǹkan tí máa jẹ ní kitchen. Love. Yes. Tabaja Amatunde, Tabalo Amatunde, ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Okay, báwo ni nǹkan generally? School? Fine. Sherry, Auntie Rebecca, mo really appreciate you, boy. Bẹ́ẹ̀ ṣe kó ẹbí wa mọ́ra. Wọ́n fẹ́ mi pẹ́ tí mo wá ti pẹ́. I really appreciate you. Thank you so much. Thank you. Kí la fẹ́ ṣe sí? Anybody tó bá ti fẹ́ rí ilé ọkọ jókòó, ó gbọ́dọ̀ kó àti ọ̀rẹ́ àti ẹbí ọkọ, ó gbọ́dọ̀ kó wọn mọ́ra kó lè níbi tó ayọ̀ náà. Ó tọ́ lẹ sọ. Ọ̀pọ̀ ṣé ẹ mọ̀ pé kò ṣe gbogbo obìnrin lọ́wọ́ yẹn ṣá? Ìyẹn àwọn tí ò lọ, tí ò kọ́gbọ́n àtàwọn tí ò lọ́gbọ́n lórí. Ṣùgbọ́n ẹ̀rọ ìgbọ́n yín ń bà mí. Kó má lọ já mi jù sílẹ̀. Sister Rebecca, wọn ò lè já beautiful lady like you sílẹ̀. Impossible. Ẹ wo, ẹ máa lọ ra yín pẹ́ ní agbára Ọlọ́run. Kò sí nǹkan kan tó máa yà yín ní agbára Ọlọ́run. Let me go check. Bọ́dá mi. Nígbà ilé wa. Ilẹ̀ ti check inú yàrá yín. Mo ní ọmọ Rebecca yẹn, mo máa láìkẹ́ gan, ó ṣe ọmọ dáadáa, ó níwà gan. Ṣé ẹ mọ̀ pé tí dádì àti mọ́mì bá rí, wọ́n máa láìkẹ́ gan, wàláì. Ti má rí. Gbẹ́gbẹ́ sàn. Ṣé mo ti sọ fún ẹ pé òní mo fẹ́ fẹ́? Ọ̀dá mi, kí ló tún ṣe ọmọ yìí? Ẹ má máa complain pa ẹ̀ náà. Ọmọ yẹn dá gan fa. Ó dá gan fa, ó ní wà. Sórí ìwà tó dárúkọ yẹn gangan ni problem. Gbogbo nǹkan ni mo gbà, ṣùgbọ́n mi ì fẹ́ irọ́ yẹn gangan mi ì fẹ́. Ọmọ yẹn ó ṣe fẹ́ sílé. Ọmọ tó dáa ni. Ṣó wà okay ní ṣebí ni mo wá ń parọ́ ni. Mo sọ pé ó níwà yes but wà nínú ọ̀rọ̀ ẹ̀. Bọ́ọ̀tì yìí ó ti ń pọ̀ jù. Ṣé yóò fẹ́ yàwó rárá ni? Ṣé fẹ́ máa wà báyìí títí láì ni? Ṣé lè gbádùn? Jọ́kẹ́ wá mi báyìí. Jọ́kẹ́! Ṣé mi ló work out on bẹ́ẹ̀? Jọ́kẹ́! Bọ́wọ́dé, kí ni problem ẹ? Jẹ́ kí orí ẹ pé let it be the last time tó máa dá sí ọ̀rọ̀ mi nínú ilé. Kí ni problem ẹ? Kí ló mọ̀ náà? Mi ṣe ní dá sọ̀rọ̀ yín. Ó ṣe máa dá sọ̀rọ̀ mi. A máa sọ tó tọ́ fún yín ẹ̀ nífẹ̀ẹ́ gbọ́. Will you keep short? Tágbàlagbà bá ń sọ̀rọ̀, ọmọ kékeré máa ń dákẹ́ ni. Eléyìí ò ṣe bí ká dákẹ́ fún yín o, torí tara yín máa bá yín dákẹ́ ni. Àwọn ọdún kan fàkì àfàkà sínú ilé, bàbá dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ má bù mí o, ẹ má fẹ́ bara bù mí o. Gbá ojú mi. Ìgbà ojú. Ó ṣe gbá ojú mi. Ẹ fi mí sílẹ̀ bọ̀dá mi. Àbí rubbish wo leléyìí now? What nonsense? Kí ló dé? Bọ̀dá mi ni o, wọ́n fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ Rebecca yẹn nìyẹn. Wọ́n máa complain pa ọmọ Rebecca yẹn ní gbogbo ìgbà ló máa complain. Mi mọ̀ nǹkan tọ́mọ yẹn ṣe fún wọn. Sísún ni ìyá Rebecca ni. Àǹtí mi, ṣe bẹ́ẹ̀ mi ni mo fẹ́. Èmi ni mo bá sọ̀rọ̀, ìwọ ló bá mi bá sọ̀rọ̀ ni. Èmi ni mo mọrú ìwà tọmọ ìwú náà for God's sake. Adéjọkẹ́, bẹ́ẹ̀ sọ tọrọ fún ẹ. Torí ní tèmi gan pàápàá, mi fi gbọ́ apá tí ọmọ Rebecca yẹn pínpín. Ó dàbẹ̀ ni pé ó ń pretend ni o. And mọ́sọ̀ tí gbọ́dọ̀ àwọn bá fẹ́ tán, á fojú àrùn rí nǹkan ní ilé yìí o. Ẹ ń support wọn. Ta lẹ fẹ́ gbé lẹ́yìn tẹ́lẹ̀ tí ó bá ṣe àbúrò yín. A ní kó marry. Gbogbo everybody wọ́n máa rò pé gay ni wọ́n. Ẹ jẹ́ lọ marry. Kí time tó lọ. Ṣé mi làwọn èèyàn máa rò pé gay? Àbí wọ́n tó kàn rí tó dàbí búrẹ́dì tó já sómi. Ọkùnrin wo ló wá ìwálé rí? Tell me. Ẹ má worry, èmi máa tó lọ Yankee. Ẹ má worry. Ṣe UK wo wèrè. Nǹkan tí ilé kan ṣe máa ń pè kó tóbi bá.
ẹ ṣeun ẹ bú mi ṣé ilé kan ẹ tẹ́ ẹ sọ yẹn ìjọ tí bàbá bọ́gò lórí ẹ̀ ìjọ ilé máa mọ̀ ẹ má wọrí. ẹ má support mi. àǹtí ilé ọkọ ẹ̀yin ń kọ́ ṣé kò tó kí wọ́n ti lọ sílé ọkọ ni. ṣé kò yẹ káwọn náà ti lọ kọ́kọ́ ti má rí ta ló fẹ́ máa sóúnjẹ fún wa nílé. ọ̀tọ̀ wẹlé ayé oúnjẹ ni. ó bó ṣe rí fàkíyàfàkíyà lọ sílé ọkọ ẹ̀ àmọ́ sòwò àánú ẹ̀ ṣe mí nígbà tó bá má rí tán ṣé rò Rebecca yẹn á fojú ẹ̀ hàn máa bọ́ nulẹ̀. kò sí nǹkan kan tó máa ṣe àti máa lọ sílé ọkọ mi ẹ máa sọ pé òun tóbi ṣé èmi tí mo lẹ̀ pa báyìí. Hello, Remy. Kàlẹ́ báwo? Èmi máa ti fi ìwà pa ọ́ kù. Eléyìí, o lè jábọ́ mọ́ mi lọ́wọ́ kò síbi tó ń lọ. Oh, sure. Marry in 3 days' time. Thursday, more like it. Yeah, I'll see you. Alright then. Alright. You want no more? Okay, my boys are ready to start that ball. Mo fẹ́ love o, mo fẹ́ love. Ọ̀gá lè kàn kò yọ kíkí ni. Ó dà kó gọ̀ ṣá. Èmi ni kò yọ kíkí ni. Èmi ni máa kọ́kọ́ kí ẹni. Ìgbà gbogbo rẹ̀ dáadáa ibẹ̀rẹ̀ nílé iná. Kí ló dé máa jẹ́bọ̀? Láíláí yí ẹ má jẹ́ gbọ́dọ̀ lẹ́nu ẹ mọ́. Kọ́kọ́ kí ẹ. Kò sí wàhálà. Kò ní ìdíkà jíṣẹ́ obìnrin tó wáyé wá nìyẹn. Ta ló wá mi wá? Kò sí nǹkan tó dà wá pọ̀. Ó dẹ̀ lílé èmi àti ẹni kò sí nǹkan tó dà wá pọ̀. Ó dà pọ̀ fowó oṣù ẹ ṣeré. Ó ti jẹ́ sílé ipò àbí? Dúró kí ni responsibility ẹnu lè? Ṣé ìyẹn pé kó máa ṣọ́ àwọn tó wọlé àtàwọn tó ń jáde ni? Ìyẹn wá mi wá. My friend, ta ló wá mi wá? Ọ̀dà o, ó lóun Fọláṣadé. Fọláṣadé wá mi wá. Ó yá. Ó ti lọ. Ọ̀dẹ̀ ni ẹni ṣe máa jẹ́ kó lọ. Tí o lè dá dúró kó sọ pé mo ń bọ̀ ni. Ojú máa jẹ́ kí Ṣadé lọ. Ẹ fi mí lẹ̀ ṣé ìsọ fún mi pàtó yín jáde pẹ̀tọ̀. Ẹ̀ ń jáde o, bíbá yín lẹ̀ ń lọ o, tẹ́mi lè dá dúró pẹ̀tọ̀ kó dúró dè yìí. Ó dá kí èèyàn máa gbọ̀n o. Gbogbo nǹkan tó yẹ kó fi ní ọpọlọ ìlànà wọn fi kọ fún ẹ. Orí ẹ̀ wá pé rárá wọn. Nígbà tí èèyàn wá mi wá tí ò lè lo common sense ti ẹni. Ọ̀dà olóhùn padà bọ̀. Olóhùn bọ̀. Ó ní ẹ má lọ bí kankan lóde wọn. Kí ló ayé tó wá ń gara tára ẹ̀ ò balẹ̀ mọ́? Ó ní ẹni mẹ́ni pọ́nà ti tẹ̀lé fún ẹ. Iṣẹ́ ló ṣe. Ọ̀gá mi ọlá yín náà ni. Ọlá yín náà ni ọ̀gá mi. Ọ̀gá mi ẹ̀ máa mú nǹkan wá ni. Owó ìjọ ló ṣe. Tó bá ti gbúrò obìnrin báyìí, orí wọn máa dágbó ni gbàm. Wọn ò gbọ́dọ̀ gbúrò obìnrin sétí àfi bí àfi ṣe. Òbúkọ gan ò láìkí obìnrin tó wọn. Àmàtúndé tá a bá lọ àmàtúndé ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Ọ̀rẹ́ wa, ìwọ ò jẹun ni. Àǹtí, màá jẹun later. Ẹ̀yẹn jẹun kẹ́bùrọ̀dì wà òkè. Láti jẹun, èmi á jẹ tèmi later. Ọ̀rẹ́ wa, ó jẹ́ jẹun. Mo fi mi parí lálẹ́ àná náà nìyẹn. Jẹun o. Baby mi, in fact, ó ti win heart gbogbo àwọn family mi tán. Mi ò mọ̀ bóyá òun ló lò fún Bókì ni. Àti Jọkẹ́, even lẹ́kọ̀ọ́ tí ó sì lé. My auntie is even taken to you too. Kọ́lọ̀ ọ̀sán àjẹkẹ́ lè fẹ́ wá o. Ọ̀rọ̀ rírùn. Mama dá lóhùn jàre. Ọmọ tó ṣan. Mo fẹ́ dàbí Àjọkẹ́ mi. My sweetness. Wọ́n jẹ́ pé mi ò tóbi tó wọn ni. Èmi látàkà bọ̀.
ẹ má dá tèmi sọ̀rọ̀ yín o ẹ má dá tèmi sọ̀rọ̀ ṣé ẹ fẹ́ kí èèyàn ní ọ̀sà ni àbí wọn tóbi ni mo tóbi ni. Abẹ́bínú my darling job wọ́n máa bínú sí mi tó kù fẹ́ kó máa tó lè fàkì àfàkì lásán ni check her out na look at her not too fat not too slim ọmọ wà pa tó mọ bẹ́ẹ̀ sè kí wọ́n ní ká má sọ̀rọ̀ náà. ẹ má dá ọjà rẹ̀ yà ọkọ̀ ṣe máa jẹ breaks ẹ̀. mi mind. Ọmọ ní ọ̀sà àbúrò rí gan. Ẹ wo ẹ gbàgbé gbogbo ilé ìjà rẹ̀ ẹ̀yin ẹ make sure pé ẹ tún lè ṣe o dáàdì máa dé láti ilé ṣàmìrọ̀lẹ́ o. Bros báwo lè ṣe máa ń ṣe báyìí ẹ tẹ̀ fi sọ ọ̀kọ̀ọ̀kan fún yàn rárá. Madam, Jimmy is actually coming. Yeah. Oh, thank you, Jesus. At least, until the time my parents are back, they shall not know. I will be glad. It's not a mammy to want to tell It's up. Àti ṣe ẹ̀jọ̀ jẹ́. Ṣé ọmọ ayé ẹ̀ ṣá? Àdúgbò kan sí ilé. Ọba rẹ̀ máa ń sùn. Ẹ túbọ̀ bá wọn sùn. Ìyọkọ mi má dàrún ní ẹ jẹun sí oúnjẹ àlẹ́ lọ. Ìyá fún mọ́. Ẹ má bọ̀. Lábẹ́ òrùlé kan, lábẹ́ òrùlé kan, nínú ilé. Ṣé o máa ń tí mi bẹ́ẹ̀? Ẹ tẹ̀ mọ́ pẹ̀ ti darú. Àti ẹ̀yìn wa tó ti ń jà ẹ̀ náà lọ́wọ́. Ẹyẹ ìdíje kẹjọ rẹ̀. Talele, o de wọlé bẹ́ẹ̀ ni, o jókòó sẹ́sẹ̀ ọkọ mi, o de kiss it just like that. Rebecca. Will you shut up? Oh, girlfriend ẹni àbí? Or your wife to be? Look at you. Àgbàyà afọ́fúngbé mo ṣì. Oh, torí ẹ lọ sọ pé o lè fẹ́ mi àbí? Torí ẹgbẹ́ rẹ̀ àbí? Rebecca àbí kí ló ti kú. Ẹ jọ̀ọ́ torí ọlọ́ọ̀bì òpè tí yín sí àǹtí. Tó bá tó táìmù tí yín á máa pè é. Kí ni àwọn àgbàyà afọ́fúngbé mo ṣì? Ẹ dúró ná, ta lélẹ̀? Tó kàn gbogbo ẹ̀dá wúwà àjù ta ló jẹ́? Èmi. Aunty Rebecca. Ẹ kì í sábà ìgbìgbọ́ mi. Ṣé ẹ̀ mọ̀ bí méjì ṣe jẹ́ṣà? Mi ò mọ̀. Ó ṣe girlfriend bọ̀dá mi. Ṣé ìfẹ́ cousin? Bẹ́ẹ̀ cousin mi ló jẹ́. Ó dáa. Àwọn bí mo ṣe jẹ́, màá dẹ́ fi bí mo ṣe jẹ́ lénìí, màá dẹ́ fi wìn, màá ní pé kí wọ́n nù ẹ̀. Ta ló jẹ́ ná? Yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn ṣálẹ̀ ọkọ yọkẹ́ mo sọ fún yín eléyìí. Àǹtí mi, nǹkan tí mo máa ń sọ nípa ìwà tí mo ṣe nínú ilé ìfẹ́ nílé yìí kí lẹ tí this is just one of them. Eléyìí. Mo bí mo ṣe jẹ́ léyìí, màá dẹ́ fi wìn. Come on, don't touch me. My dear, ṣorí ojú mi tí mo dì kí n tó là kó wọ yàrá yẹn lọ kó gbogbo ẹ̀rọ yìí tó kà kí n tó bí ń bẹ̀. Ìwọ alúkàtì ọmọ da síbẹ̀ kò síwà àkọ́kọ́ rárá. Ó mọ̀ pé ìfínìwà ni ó lè pretend for long now. Wọn ò tí ì fẹ́ ẹ̀ ló ṣe báyìí. No. Kí ló ń bẹ̀ mí fún? Ṣóògbọ́, wọ́n ní kó jáde. Ẹ dìde. Ó fẹ́ kí bẹ́ẹ̀ kó èrò àbí? Dìde, wọ́n tẹ̀lé mi. Nǹkan tó dẹ̀ dùn mí jù nínú gbogbo ilé ni pé ta ló fẹ́ máa sóúnjẹ fún wa. Mo mọ̀ pé òjòkó bí ò dání. Ó lè fi bí ká. Jẹ́ ìlọ́kùnmá. Àti Rebecca pẹ̀lú gbogbo ọ̀rọ̀ mi máa ń bá mi sọ. Ọkọ mi ṣe máa ṣe nílé ọkọ láti rí ilé ọkọ gbé ní wọ́n lè wá mú irú ìwà bàjẹ́ báyìí. Fẹ́nu torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé